Naam, alhamdulillah. Láàárọ̀ yìí à ń kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa jákèjádò gbogbo àgbáńlá ayé tí ẹ jẹ́ Christian wípé happy new year. But bàbá, happy new year tí mo ra kí àwọn ọmọ ìyá wa yìí. Ẹ̀kọ́ méjì ni mo fẹ́ kí ẹ bá wa mú jáde ńbẹ̀ tí a fẹ́ kí ẹ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ààyè tí Ọlọ́run gbé yín sí. New year, ìmú ọdún tuntun ní kàlẹ́ndà ti olóyìnbó. Bàbá kí ló ní í ṣe pẹ̀lú Islam? Kàlẹ́ndà tó olóyìnbó ti ṣàmṣíyà tá ń lò tí a máa mú new year rẹ̀ alákọ̀ọ́kọ́ yìí. Bàbá kí ló ní í ṣe pẹ̀lú Islam? Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ bí mo ti kí àwọn èèyàn yìí ṣé a lè kíyàn bẹ́ẹ̀ wípé happy new year? Alhamdulillah. Béèrè méjèèjì náà. Béèrè méjèèjì yẹn alákọ̀ọ́kọ́ mẹ́rin wípé ìbéèrè zola calendar àbí òun là ń pè ní shamsiya. Shamsiya yẹn mo sọ̀rọ̀ ẹ̀ lánàá bí òde tí a lọ ó ti yé bá náà àkọ́kọ́ mẹ́rin wípé à ń bẹ nínú ìlú tí ọjà sí wípé sola yìí ni ó ń control wa. Shamsiya ló ń control wa Nàìjíríà. Shamsiya ó ní Gregorian calendar. Calendar Gregorian yóò dà fún ọ. Calendar. Òun ní ń control wa. Òun ló ń control wa. Ẹ tẹ̀síwájú bàbá. Ìlú tá a wà yìí àwọn tí wọ́n colonize wa Britain ó ti yé wa wọn so n tí wọ́n gbé wá fún wa nù Gregorian calendar yẹn ni àwọn ni wọ́n ní ó ti yé wa wọn tí ń já sí pé àwọn Christian iná ni wọ́n ní let's get so ẹlẹ́kẹ̀jì mẹ́ ni pé ẹlòmíì ni pé ẹ̀yìn lóòótọ́ kọ̀ táwọn Christian mọ́ láyé gbogbo àwọn eléyìí wọ́n ṣe Christian èyí tó wá ń bínú wípé wọ́n ń kí wọn pé ńgbà tí ẹ̀ ṣe Christian bẹ́ẹ̀ni ó ti yé wa wọn ọba yẹn pa àgbélẹ̀ ọ̀rọ̀ náà bá ní kí ni àgbélẹ̀ ọ̀rọ̀ ní ayé pé àgbélẹ̀ ọ̀rọ̀ nǹkan tí ò légbòn lẹ́nu ni kí làtọ̀ wọn máa jà sí. síjà lérí eléyìí certificate sórí Nàìjíríà a lè bọ́ níbi kí a máa kíra wa kò sí ẹni tí ń bẹ Nàìjíríà tọ́jú ọmọ Nàìjíríà tí ò ní kíra wọn pé happy new year kò sí ohun tọ̀ gbogbo sẹ́wù tó bá wo lè jẹ́ àti àfáà tó bá wo lè jẹ́ àti máàmù tó bá wo lè jẹ́ àbọ̀já lífà àbọ̀já lùsùnà gbogbo tó bá wo lè jẹ́ ó kíra rẹ̀ wípé happy new year. A kíra happy new year. O lè má kí yàn Christmas happy Christmas o lè jà yín yàn àmọ́ o lè bọ́ lọ́wọ́ new year. Yóò kíyàn happy new year. O tó bẹ́ẹ̀ kọ́ má kíyàn bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ lọ ibi jú bàbá mo wá fẹ́ bá wa yànnà náà. Ọlọ́run jọ dáa fún ọ. Ṣé alùsùnà ó kíyàn happy new year? Kò sí ẹni tí ò ní kíyàn. Àwọn Súfíà kíyàn happy new year. Kò sí ẹni tí ò ní kíyàn happy new year. Mùsùlùmí mi náà ó kíyàn happy new year. Lọ́nà wo láfi wá kíyàn happy new year? Ṣé máa ń pé ẹnu nìkan kí máa sọ̀rọ̀ ní tí ò yí àwọn èèyàn nìyẹn. Ọgbọ́ àgbọ́yé bàbá Atayese. Ẹnu nìkan kí máa sọ̀rọ̀. Naam. Nígbà tí yàn ní lágbájá ìwọ ló gbé kíní àbí ọkọ ló gbé ó wá dákẹ́. Ìwọ ló gbé àbí ọkọ ló gbé ìwọ ló gbé àbí ọkọ ló gbé òun ló gbé nu. Sukutu wa jawabu wa. Jawabu wa. Tó bá fi mú dákẹ́ òun tí èbá sùn òun ló gbé yóò ní mi kọ́ mo gbé o tó bá wá dákẹ́ tó bá padà já sí pé òun kọ́ ló gbé wọ́n à ló fi yàjẹ́ rẹ̀ pé wọ́n ló fi yàjẹ́ rẹ̀ nígbà tó sọ nígbà tó ti dákẹ́ wọn àwa ti rò pé wọ́n ló gbé nu ó ti yé ìyẹn máa fi ìṣára sọ ọ̀rọ̀ báwo la ti fi ìṣára kíra wa pé happy new year ìjọba ní òun fún wa lọ ó declare public holiday ó ti yé báwọn ó wá declare holiday ọ̀hún tá bá bí wípé aláyẹ osas ẹsẹ̀ lọ school ni abẹ́ lọ́fíṣẹ́ ni ẹ lọ́fíìsì pé òní new year okay kọ́ sí kí lọ́dọ̀ gbọ́ sí o. ustaz sọ pé òní new year. òní àbí kò ní à wọ́n ní aláwọ̀ ń ṣe new year sọ́tà ti dákọ̀ new year. ẹnu happy nìkan tó kù nígbà mẹ́rin lè wá happy sí. àìjí ò le. gbólóhùn happy ìgbà mẹ́rin la fi wá. máàlù náà ni happy. ọ parí. ó ti yé pé wọ́n láwọn ń ṣe new year. kọ́dẹ̀ ẹni tí ń ṣe halkọ̀ tí ń wí pé níbolẹ̀ ti rí inú Islam ká máa kíyàn pé new year tó ti gbé new year jáde rìn ó ti happy rẹ̀ ó ti happy new year. weekend ní kọ́. happy weekend ẹ̀wọ̀n kan àwọn ní pé òní ní weekend kò sí ẹni tí kẹ́lìmà weekend ò ní jáde lẹ́nu ẹ̀ bí ó bá jáde lẹ́nu rẹ̀ yóò jáde nù haraka rẹ̀. Naam. ó ti yé báwọn torí pé kí ló ti jáde ni pé tó bá ti yá wa pé
ọjọ́ Sunday la fi sí tó bá dákọ̀ ọjọ́ yọmọl ahad pé ọjọ́ kan yọmọl ahad ẹni tí ó bá wa mọ̀ tóun jẹ́ nígbà èwo ní jẹ́ báwọn àlọ́jọ́ Sunday ó padà bá wọn pè é Allahu Akbar. ọgbọ́n ẹni a ní ó ṣe tó lóun ò ní ṣe tó ó padà ṣe tó kò sí ò lè bọ́ Nàìjíríà yìí bí kọ́ ọmọ bá wọn pè Monday dé Sunday ó sì lè bọ́ bí kọ́ ọmọ pè January February March April òun ni gbogbo tíra tó o bá rí nínú àwọn tíra tó o bá rí tí wọ́n kọ ó rí tí wọ́n bá kọ ọdún táwọn nábì dáyé àbọ̀dún táwọn àfa kan dáyé mọ́mọ́gílì ọdún tó dáyé tán bá kọ́ ní hìjìríyà ó tún wá kọ mìlàdíyà àwọn tó ṣe tíránù wọ́n tún fi mìlàdíyà tí wọ́n ń jà sí tó fẹ́ para rẹ̀ yìí àwọn tún fi kún sínú tíra oṣù yìí samsiya Gregorian calendar yìí ń bẹ́nu gbogbo tíra tó ọmọ ká wọ́n náà sì ń kà ó rí mìlàdíyà ó rí hìjìríyà iye tó bá jẹ́ ní hìjìríyà wọ́n sọ iye tó bá jẹ́ mìlàdíyà wọ́n sọ àlè bọ́ torí pé ayé ti sopọ̀ pàápàá jùlọ Nàìjíríà tá a wà yìí Gregorian calendar yìí ló ní Nàìjíríà lọ́nà wo kọmọdéyà kọ́ ló ní Shamsiya ló ní Nàìjíríà ó ti yé oṣù àwọn kìrìsìtẹ́nì tó ń wípò ní kí wọn yìí òun ló nílùú yìí ìjọ wọn bí òun ni wọn fi ṣe birth certificate òun ẹ̀ ṣe òun ní bẹ lórí ẹ̀ ó lè bá Muharram Safaru mẹ́ tó bá gbogbo léèwé tó sì lọ fá tó fi parí léèwé bó ṣe já àfa òun náà tó ọ̀rọ̀ nífẹ̀ẹ́ sì parí ẹ̀ òun ni ó bá lórí kinní rẹ̀ bẹ́ẹ̀ni ó sì graduate léèwé aṣọ wọn ni wọ́n gbé fún ọ kíní fìlà wọn ni wọ́n dé fún ọ akaramakumula ó graduate àwọn ustaasu náà ṣe doctor wọ́n ṣe doctor aṣọ òun náà gbé fún wọn òun ló gbé fún wa fìlà òun náà gbé fún gbogbo ẹ̀ lóde wọn ò lè ṣe wé láàrin àbí tàjí àlọ́jọ́ àbíkọ́ lè wá aṣọ ànábì wá sallallahu alaihi wasallam àwọn làwọn kẹ aṣọ ànábì bò pé aṣọ ànábì kọ́ ló ní yàyìn àwọn gbà pa ànábì ń bẹ àmọ́ kì í sasọ ní là ń lò yàyìn tó gbogbo ẹ̀ òun ló fi ń gbowó oṣù ńgbà tó ríṣẹ́ lecturer ní yunifásitì ó ti máa lóòótọ́ tó kò tó délẹ̀ wọ́n sì ní kò yín wọn ọ̀ka wọn ọ̀sà tẹ́wọ́ gbowó oṣù lọ́wọ́ wọn oṣù yìí náà wọ́n èsàn oṣù fún ọ báwo ló ṣe fẹ́ bọ́m̀bì kí ọmọ bá wọn ṣe new year so gbogbo kí ńlá wa ti mọ̀ ní ọjà wo di stop ara wa èyí táwọn yẹn ṣe ń dààmú ara máa lọ lè wá àwọn àyà pé alẹ́ Muhammad ayẹyẹ òhìlálàkún tàyè bá tú àmúlẹ̀ sí náà. àwọn yẹn ti fẹ́ lo àyà wá séjú ti wọ́. láti alẹ́ méjì ti yanjú gbogbo èyàn. ntí ò já kọ́ mi. ntí ò jẹ́ mi tó mo ti mú àtẹ̀rí rẹ̀ àtàyà rẹ̀ àti nàṣúṣu gbogbo ẹ̀ ni mo ti àtàdísì ẹ̀ gbogbo ẹ̀ mo ti yanjú láti à. sọ àtúngbọ̀rọ̀ máa padà síbi èyàn máa bọ̀tì. ìjẹ́ alẹ́ kíra wa wípé happy new year. a máa kíra wa torí wípé ìlú tí àwa yìí bí tí wọ́n ti lò ní ó ti yé wa o Islam kọ́ ló ń kọ̀ntrólù yà yín Islam kọ́ ní kọ̀ntró Nàìjíríà kọ́ ní kọ̀ntró Nàìjíríà ó ti yé wa o n ti ń kọ̀ntró Nàìjíríà kìrìsìtẹ́nì ní kọ̀ntró rẹ̀ kìrìsìtẹ́nì ní kọ̀ntró Nàìjíríà òfin wọn kò ló ń kọ̀ntró Nàìjíríà òfin kìrìsìtẹ́nì ní kọ̀ntró Nàìjíríà kódà bí mùsùlùmí bá dé bẹ́ẹ̀ kódà bá yẹ pé alùsùn náà bá dé Àbújá ní tó yẹ pé òun ló di pírẹsidẹ́ǹtì ó ti yé wa o àwọn abọ́yẹ ẹni tí ìtò kí là ń pè sàlàfíà bí kí là ń pè kí ní wọn àwọn sàlàfíà àìháta wọn lè dé bẹ́ẹ̀ wọn lè dé president o wọn kàn dábàá ni wọn kàn fi sọ̀rọ̀ ni o assumption àmọ́ ká pé òun ló bá débẹ̀ kò sí ọgbọ́n tó fẹ́ dá ó ti báwọn ìlànà kìrìsìtẹ́nì ni wọ́n máa fi rúlu wa wọ́n fi rúlu Nàìjíríà bẹ́ẹ̀ ni òun ni wọ́n máa rúlu wa torí pé déètì wọn ni wọ́n máa lò oṣù wọn ni wọ́n máa lò ọjọ́ wọn ni wọ́n máa lò gbogbo nǹkan ni wọ́n máa lò Sunday àti Saturday òun náà ni wọ́n máa fún wa nísìnyí àwọn sì ní Sunday àti Saturday Sunday ọjọ́ tí wọ́n ń bọ oòrùn Monday ọjọ́ tó ń bọ òṣùpá àbí ẹ̀kọ́ ni méjì òun náà lòun náà máa lò fún wa. túláàsì ló sì gbọ́dọ̀ lò. túláàsì ó sì gbọ́dọ̀ lò. torí yóò follow protocol tó wà nílẹ̀. torí yóò follow protocol tó wà nílẹ̀. yóò fún wa lọ dé Father's Day Mother's Day Father's Day Children's Day gbogbo nǹkan yóò máa fún wa gbogbo ẹ̀ náà máa fún wa. kò ní sọ pé bídíà ni. kí lẹ́ ń sọ yìí kò ní pé bídíà kò tó bẹ̀ kò ní bídíà ni ọba ti ní bídíà ni ọ̀dà Nàìjíríà rúnù Nàìjíríà dà rúnù Nàìjíríà fọ́ yẹnyẹn lọ́wọ́ sáláfì nù torí ẹni ò ní yé kí wọ́n dé ibẹ̀ torí Nàìjíríà yóò ní fọ́ pẹ̀lú òkú Ọlọ́run. Àmín. so àwọn tó bá mọwọ́ wẹ̀ tí wọ́n ní tààyùsù sẹ̀lmí àtàsámùhù dèní ó ti yé báwọn àwọn ni wọ́n lè rúlu bẹ́ẹ̀ ni mùsùlùmí ni ó jẹ́ àmọ́ kò ní kọ́ kìrìsìtẹ́nì kò ní kọ́ nǹkankan ẹni tó bá ti ní tàṣà dúdú ọgbọ́dọ̀ dé ibẹ̀ ọ̀hún ọgbọ́dọ̀ débẹ̀ ni so ìlú tá a wà yìí àfi kí a máa kíra wa wípé happy new year so àwọn náà tó fẹ́lẹ́ yìí náà kí gbogbo ọmọ Nàìjíríà kì í jẹ́ pé kìrìsìtẹ́nì ká ń kí
gbogbo ọmọ Nàìjíríà we are all Nigeria. We are all Nigerians. We are all Nigerians. Yóò ní ẹ̀sìn lẹ́yìn ọlọ́run jò ní àlùbáríkà. So àwa là ń kíra wa wípé a kú ọdún tuntun 2024 èyí tí ó jẹ́ ọdún Nàìjíríà. Àgbọ́yé bàbá ọdún kí mo pè é jẹ́ ọdún Nàìjíríà. Èyí tá a bá ń ṣe ti hìjìrí ọdún Islam. Àmẹ́lẹ̀ yìí ọdún Nàìjíríà táwa sì ń bẹ nínú Nàìjíríà àjọ ní Nàìjíríà ni. Bàbá ṣé bẹ́ẹ̀ ti wá kí wọn tá a jọ kí wọn yìí nísìn ṣé àlẹ́sẹ̀ báyìí. Iná mo ti sọ fún wọn wípé àlẹ́sẹ̀ kọ́ra àtúngbàládá. Àgbàládá. Bẹ́ẹ̀ ni torí pé ó dáa kí ọmọnìyàn máa kíra wọn ní gbogbo ọjọ́ tí wọ́n bá ti jí sáyé wípé Sabahul khair. Allahu akbar. Sabahul khair. Good morning. Good morning. Sabahul khair. Sabahul khair translate yẹ sí English yóò pé good morning. Sabahul khair sì ni kò sínú àṣẹ àbáyà Al-Qur'an ni pé ẹ bá jí láàárọ̀ o ẹ máa kíra yín o ti bá wọn ní Sabahul khair o rárá. Wa iza huyyitum bi tahiyya fa'ayyu bi ahsani minha aw rudduha. Èyí tá Al-Qur'an ni a máa fi kíra wọn ní assalamu alaikum. Al-Qur'an ò gbé Sabahul khair wa. Ẹ gbọ́ Sabahul khair kì í jẹ́ pọ́lọ̀ ńlọ́pàṣẹ rẹ̀ fún wa àwa ni la gbé àṣà ni wípé a bá ti jí láàárọ̀ pé ẹ káàárọ̀ Sabahul khair. So to get tá a bá translate it good morning lọ́dọ̀ Yorùbá ẹ káàárọ̀ o tó nígbà tá a bá ti wọ́n ń kíra bẹ́ẹ̀ la máa kíra wípé ẹ kú ọ̀sán o ẹ kú alẹ́ o gbogbo ẹ̀ salamu alaikum nìkan ló parí gbogbo ẹ̀ lọ́lọ́run ń lò fún gbogbo ẹ̀ pátápátá. Allahu akbar. àwa yà lọ́tọ̀ọ̀tọ̀ la fi ń kíra bẹ́ẹ̀ Ọlọ́run ò sì bínú sí apá àti ń kíra wa. àbọ̀gbọ́kọ́ Ọlọ́run bínú pé bó lè ṣe máa kíra ní Sabahul khair ẹ wá fi kíkí salamu alaikum tèmi lẹ̀ tí wọ́n Ọlọ́run ò wí bẹ̀ fún wa òun ni tá a bá kíra wa pé a kú happy new month happy weekend happy new week happy jumu'ah. Juma mubaraka. O ti bá wọn. Happy Salah. Happy kìnìkan. Happy independent. So gbogbo ọjọ́ tó bá ti jẹ́ ọjọ́ àmì Ọlọ́run gan fúnra rẹ̀ pàtàkì gbogbo ọjọ́ àmì. Ó pàtàkì gbogbo ọjọ́ àmì. Allahu akbar. O ti bá wọn. So nígbà tá Ànábì Ìsá tí ó kù salamun alayya yawma wuliditu. Ọjọ́ birthday nu. Wa yawma hamutu ọjọ́ death day. Wa yawma ub'asu hayya. Mẹ́tẹ̀ẹ̀ta salamu lòun lò fún àwọn olo salamu fún gbogbo ẹ̀. Allahu akbar. Ṣẹ́gẹ́tì èdè mi là wá ń lò fún Ọlọ́run ò sì torí ẹ̀ bínú sí wa so tá a bá kíyàn wípé happy new year ọ̀lẹ́ yìí nǹkan Ọlọ́run wà torí ẹ̀ bínú sí ara wa bọ́sà lẹ́yìn pé Ọlọ́run ó tún máa kí wa wípé ẹ ṣeun tẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín tẹ́ ẹ fún àlàáfíà kára ara yín so gbogbo ọmọ Nàìjíríà à ń kíra wa wípé happy new year Ọlọ́run ò ní fi eléyìí ṣe òpin ọdún fún wa. Báyẹ̀ bá wa fàdúrà tí ọdún tuntun tá a mú yìí bá wa fàdúrà tí ọdún tuntun yìí orí ńlá ni ó dà fún wa alibarikola Muhammadu Rasulullah yóò da orí ńlá yóò sì da ìdùnnú fún wa ní gbogbo ààyè ní gbogbo àsìkò kọ́dà ẹni Ọlọ́run ò ní kíyàn pé happy new year náà ìwọ náà rọrẹ ìgbà nínú year òun náà ó ti sọ jẹ́ pé oṣù January tọ́lọ́ gbàgbọ́ òun náà tọ́lọ́ gbà tó lóò ní kíhun bóyá January náà lọ́nà wọn pè fọ́ ramato tí o ti ń wá kí látijọ́ yìí. Allahumma àmín ìbí ju abọ́ sàmì. Bóyá lẹ́rẹ̀ tó fi kalẹ̀ bóyá January náà lọ́sọ pé ó padà kọ́ ilẹ̀ ẹni gbogbo orí rẹ tó ń wá Ọlọ́run ó jẹ́ ọtí ọ lọ́wọ́ yóò tẹ àwa náà lọ́wọ́ yóò tẹ Atayese lọ́wọ́ ẹ̀sìn fi mìíràn náà ni happy new year. compliment. mufsire. bóyá 2024 nísìn ẹ̀sìn fi mìíràn yóò sanra sí. pẹ̀lú ògùn Ọlọ́run wọn àkó jẹ́ nídìí kọ́ sanra kọ́ sàmọ́ rówó yàdá kí ni wọ́n kọ́ wọn sanra sí. Ọlọ́run sì dá yìí dá púpọ̀ bá. Allahu akbar. Wọ́n ní dààmú ara rẹ̀ gbogbo ẹ̀ ó firi. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Owó ní pàtàkì Ọlọ́run ó ṣe fún. Ọlọ́run ó ṣe fún. Àwọn èèyàn yìí ti ń pè lámbàṣẹ́dọ̀ ní tí wọ́n ti ń wá kó bá wọn ṣe ambassador bí àwọn mẹ́ta ni wọ́n ti ń dààmú ẹ̀ báyìí ní sùúrù náà. Àbọ̀wò yìí tábọ̀ mú. Àbọ̀wò yìí tí ọba jẹ́. Èyí tí ó bá sáà rẹ̀ mu. Ọlọ́run ó jẹ́ lálùbáríkà. Mufti Jaqmal náà rè. Ambassador lòun náà. 2024 yìí ní sùn ìfẹ́ federal level. Happy New Year. So Muhammadu Jamiu Mandala ẹ̀rín kan báwọn Muhammadu Daoud ọtíyé báwọn ẹnìkan sì pè ní àfáà Abdul Daoud akíwà bàbá Abdul Daoud ọtíyé báwọn ẹrú Dáúdà gbogbo ilẹ̀ ọlọ́wọ́ jẹ́ sàlùbáríkà àfáà Abdul Hakim Elewu Al-Musnawi Imamu Estate Happy New Year àfáà Abdul Hafiz Alada ọtíyé báwọn Happy New Year. A tó wá pé Muhammad al-Qasim. Ìjọba Nusus bàbá. Ìjọba Nusus. Táìtù yẹn àwọn ti jà lọ lérí ẹlẹ́nu àná. Wọ́n máa pé ìjọba Nusus, ìjọba Nazi,
nazi Masha Allah. ó ti wá wá òun náà máa péjọba nusus ni Akramakumullah. òun náà máa péjọba nusus ni Akramakumullah. Ọlọ́run ní balaka iná jẹ́ Àmín bàbá. ọlá Muhammadu Rasulullah bàbá. gbogbo àwọn èèyàn wa bẹ́ẹ̀ àwọn tán bẹ ní umura a kí wọn pẹ̀lú bá ti wọn umura náà ni pé happy new year torí wọn padà bọ̀ wá lù tó ní new year tí à ń sọ yìí náà Masha Allah. ibi wọn wà àwọn náà o àwọn ìjìríyà ló níbẹ̀ àmọ́ ìyá ibi wọn ti kú tí ma Samusiya ló ní kò sí ọgbà tó fẹ́ àlejò wọn kò sọgbà tó fẹ́ láwọn ó lè lọlé pé máa lọ ìjìríyà máa lọ Samusiya rẹ gòngóríyà rẹ ẹ máa lọ wọn padà lé gbogbo àyàn àlùfáà wa pátá la kí wípé happy new year. bàbá gbogbo olólùfẹ́ yín.